Ẹ káàbọ̀ sí iléeṣẹ́ wa nílé lóko lọ́nà lẹ́yìn odi wípé etí tẹ̀ fi ń gbọ́ ọmọ lódì bákan náà ojú tẹ̀ fi ń rí wa náà kò ní fọ́. Gbogbo ọmọ Yorùbá ẹ dákun ẹ má ṣàṣùpìyè o, ẹ má sùn taratara rárá nítorí wípé àwọn Fúlàní ti ń gbọ̀nà bòmíràn yọ o. Àwọn Fúlàní wọ́n ti ń gba ọ̀nà bòmíràn yọ. Ǹjẹ́ ẹ mọ̀ pé bí àwọn orílẹ̀-èdè US bí wọ́n ṣe ń lé wọn lókè ọya, tán ń lé wọn ní nọ́ọ̀tì, tán ń fojú wọn rí wẹ́dẹ́, wọ́n ti ń ya wọ ilẹ̀ Yorùbá o. Ẹ wá gbọ́ ohun tí wọ́n tún sọ o. Bẹ́ẹ̀ ni wọ́n ti ń ya wọ ilẹ̀ Yorùbá, kódà wọ́n tún sọ tìgboyà. Wọ́n ní ṣé ẹ fẹ́ gbọ́, ilẹ̀ Yorùbá gan-an ni àfojúsùn wọn, ilẹ̀ Yorùbá ni tájẹ̀tì wọn. Wọ́n láwọn ò ní tájẹ̀tì ibòmíì bí kò ṣe pé ilẹ̀ Yorùbá làwọn tájẹ̀tì. So wọ́n ti láwọn ń bọ̀ o. Kódà wọ́n ní ilẹ̀ Yorùbá làwọn ń bọ̀ wá gbà. Wọ́n ní tájẹ̀tì wọn gan-an òun ní ilẹ̀ Yorùbá. Tájẹ̀tì wọn ò ju pé káwọn gbalẹ̀ Yorùbá nítorí àwọn Ọlọ́run fún wọn ní nǹkan púpọ̀. Wọ́n ní Ọlọ́run fáwa Yorùbá ní nǹkan púpọ̀ tá a mọ̀ lò. Fún ìdí èyí, eré wọn ò ju pé káwọn gba ilẹ̀ mọ́ wa lọ́wọ́ lọ o. Wọ́n ti láwọn ń bọ̀. Kódà ibi tí wọ́n tún sọ dé, wọ́n ní ilẹ̀ Yorùbá gan-an làwọn fẹ́ fi ṣèlé. Ọmọ Yorùbá ẹ dákun ẹ má sùn o, ẹ dákun ẹ má ṣàṣùpìyè nítorí àwọn Fúlàní ilẹ̀ wa ló fẹ́. Wọ́n ní gbogbo tájẹ̀tì wọn ju ilẹ̀ Oòduà lọ. Ilẹ̀ Oòduà, Yorùbá land, ilẹ̀ àlàáfíà. Wọ́n ní ibẹ̀ gan-an òun gan làwọn lé táwọn fẹ́ gbà. A sì ń fi gbogbo àsìkò yìí, a dẹ̀ fi ń pe gbogbo àwọn lọ́balọ́ba, àwọn ọba, àwọn àgbààgbà ilẹ̀ Yorùbá. À ń fi ń pè wọ́n kó tètè dákun kó wá wọ̀rọ̀kọ̀ fi ṣàdá kí Fúlàní ó tó gbalẹ̀ mọ́ wa lọ́wọ́. Nísìnyí tó ti láwùn, àfàsìkò yìí pé ẹ̀yin ọba aládé wa ẹ má sùn, ẹ má ṣàṣùpìyè. Ogun ti wọlé Yorùbá. Wọ́n ti jẹ́ kí àwa Yorùbá mọ̀ pé ọ̀dọ̀ wa làwọn ń kógun bọ̀. Yorùbá ẹ jí. A dẹ̀ ti ń fàsìkò yìí pé ẹ̀yin ọmọ Yorùbá tẹ́ wà níta, tẹ́ wà lórí ẹ̀yìn odi, tẹ́ wà nílé náà pé ẹ má fi ọ̀rọ̀ yìí, ẹ má fi wáwẹ́wà, ẹ má fọ̀rọ̀ yìí ṣọ̀rọ̀ eré, ẹ má fi ṣe pé kí ni wọn ò lè gbalẹ̀ wa. Wọn ò mọ̀ sí ẹ̀. Ẹ wo bí wọ́n ṣe, ẹ wo tó fojú wọn rí ní Niger State. Ẹ wo tó fojú wọn rí ní Benue. Ẹ wo àwọn tó fojú wọn náà rí ní Zamfara. Láti fi jẹ́ kí ẹ mọ̀ pé Yorùbá ló kàn. Wọ́n tún jẹ́ kó yé wa pé ilẹ̀ wa gangan. Wọ́n ní táwọn ò bá gbà nírọ̀rùn, àwọn á gbà nílé. Táwọn ò bá fi sùúrù gbà, wọ́n làwọn máa fọ́gbà yánga. Torí ẹ̀ la ṣe tètè ń pariwo ọmọ Yorùbá ẹ má sùn, ẹ má sùn, ogun ti dé. Bó dẹ̀ ṣe wà yẹn, wọ́n ti ń rọ ilẹ̀ Yorùbá o. Débi pé gbogbo àwọn ọ̀nà ìgbésẹ̀ tí wọ́n fẹ́ tọ̀ láti fi gba ilẹ̀ Yorùbá, wọ́n ti múra ẹ̀ lẹ̀. Plan tán ní láti gba ilẹ̀ Yorùbá, wọ́n ti nílẹ̀, wọ́n ti rẹ́rò ilẹ̀ Yorùbá lẹ̀. Ara ń ta dẹ̀ fi ń pariwo rẹ̀ pé kẹ́ ẹ jọ̀ọ́ kẹ́ ẹ má sùn. Torí lọ́wọ́lọ́wọ́ báyìí bó ṣe máa gba ilẹ̀ Yorùbá, wọ́n ti plan ẹ̀, wọ́n ti yà á lẹ̀. Anytime dẹ̀kẹ̀ ni wọ́n lè strike. Anytime ni Fúlàní lè strike. Anytime ni, nítorí gbogbo ọ̀nà tó máa tọ̀ wọ́n ti ní lélẹ̀. Bẹ́ẹ̀ a ti rí àwọn àgbààgbà, àwọn alátẹnujẹ kankan tí wọ́n ti gbàbọ̀dè fúnlẹ̀ Yorùbá.
látàrí nǹkan tí wọ́n fẹ́ gbà lọ́wọ́ wọn. Ó ti wá jẹ́ kó rọrùn fáwọn Fúlàní láti wọnú Yorùbá nítorí àwọn alátẹnujẹ, àwọn oníjẹkújẹ, wọ́n ti jẹ́ kí àyè gbà wọ́n láti wọ ilẹ̀ wa. Fún ìdí èyí anytime ni wọ́n lè jáde. Òun la ṣe ń pariwo pé Yorùbá ẹ má sùn o, ẹ jí lójú oorun, nítorí tí ẹ bá gọra yín àwọn arábí yìí lè gbèrú wa látẹ̀yìn. Ẹ wo ẹja ka àtẹ̀jíṣẹ́ àwọn èèyàn, ẹja gbọ́n tí àwọn ènìyàn sọ. Bẹ́ẹ̀ ni màmá ìyá ó sọ̀rọ̀, ó ní Ọlọ́run ò ní gbà fún wọn o, àyàfi tí ìbá ṣe Ọlọ́run ló fún wa nílẹ̀ Oòduà ló kù. Àwọn ọmọ kóòtù òjíire a ò ní gbà fọ́tá láti borí wa lórí ilẹ̀ wa. Kò wá sọ̀rọ̀ tẹnu àfi ká dìde ká sowọ́pọ̀. Nítorí nígbà tí wọ́n ti ń bá East pò, tí wọ́n ti rí pé East ò fún wọn lágbára, àwọn ọmọ Ìgbò fún wọn lágbára, wọ́n ti rí pé Yorùbá slack, àtẹnujẹ àwọn àgbààgbà kankan ó ti fi hàn, ó ti pọ̀ jù. Fún ìdí èyí wọ́n á fẹ́ fọ opportunity yẹn wọlé. Adẹ̀ kéékèèké ayányányán. Ẹ wo ẹja ka àtẹ̀jíṣẹ́ ẹlòmíràn eléyìí ló sọ̀rọ̀, ó ní Yorùbá nation nìkan ló lè ṣe o. Ọlọ́run á dẹ̀ gbalẹ̀ wa fún wa, Ọlọ́run á wà pẹ̀lú wa. Bẹ́ẹ̀ ni Yorùbá nation la fẹ́, òmìnira ilẹ̀ Yorùbá òun ló jẹ wá lójú. Bẹ́ẹ̀ lélẹ̀ ni àwọn ọmọ aládé a ò gbọ́dọ̀ ṣàṣùpìyè nítorí ogun ti dé. Àwọn Fúlàní ti kó ogun dé o. Bẹ́ẹ̀ ni wọ́n ti kó ogun dé nígbà tó ti mọ̀ pé àwọn ò ní nǹkan tí Yorùbá ní. Wọ́n wá bẹ̀rẹ̀ sí ní jowú ilẹ̀ Yorùbá, gbogbo ọ̀nà ló fẹ́ fi gbalẹ̀ wa. Àwa náà là ní gbà, Yorùbá ẹ jẹ́ ká jí. Bẹ́ẹ̀ ni àwa là ní gbà nítorí wọ́n tún wá ń fi àwọn ẹ̀sìn wọ́n ti fi mú àwọn ọba wa kọ̀ọ̀kan sọ́dọ̀. Wọ́n ti fi mú àwọn ọba wa tí jẹ́ pé wọn ò lè ronú mọ́. Wọ́n ti fẹ̀sìn bojú wọn bí Olú Ìwó. Ẹ̀yin ọba wa, ẹ̀yin ládéládé, ẹ tètè bá wa wá nǹkan ṣe sí kí wọ́n tó yà wọlé tó wà nídìí jù báyìí lọ. Nítorí a máa bẹ̀rọ̀ bí ẹni bẹ̀ṣù, àtẹ́lẹsẹ̀ yóò sì máa bẹ̀rẹ̀ wò. Ẹ bá wa like, ẹ share, ẹ subscribe, ẹ tẹ̀ sójú ẹ̀. Ẹjọ́ yàwó èèyàn lọ́tùn ló sì pé Yorùbá nation is the only solution. La fi ń kí yín pé ó dàbọ̀.